Àbáyọ̀mí ALOFE, ọmọ ALOFE. Àbáyọ̀mí ALOFE, ọmọ ALOFE. Yomi ALOFE, òkú ọdún o, ọmọ ALOFE. Àpáta dé àpáta pàrẹ wìdé, igi tẹ́rẹ́ yẹnu gbó òṣùmọ̀ èlóyòdì ọ̀run. Àbáyọ̀mí ọlọ́jọ́ ìbí òní yẹ ọ́ o, máa jó máa yọ̀ máa yan fanda. Olóríire ọlọ́jọ́ ìbí tòní ẹni ńlá ló jẹ́, olóríire tí mo rí tí mo kápó lápó, ẹni ńlá tí mo rí tí mo bá wọn ròde ìgbàlódé. Afúnni ló ń jẹ máa wò bẹ́ẹ̀ ó kú ọdún o. Owó baba Michael, bàbá oyin Kọ́sọ́lá Popsi Olúwaṣèyí fún mi. Ẹkùn ọkọ Tókunbọ̀ ọlọ́jọ́ ìbí, ìwọ ló sọ Èkìtì sọ́kọ́ ọmọ Ìjẹ̀bú gbó. Olólùfẹ́ rẹ̀ aya rẹ̀ àtàwọn alálùbáríkà àwọn ọmọ rẹ̀ ni wọ́n sọ wípé happy birthday to you Mr. Àbáyọ̀mí ALOFE. Ìyàwó rẹ̀ sọ wípé olówó orí mi ọkọ mi ó kú ọdún o. Tókunbọ̀ ń jẹ́ kó máa yé gbogbo kó wá, ìwọ láyò òun látòdì ọ̀run. Ó ní tòun bá tutulẹ̀ ayé wá, ìwọ gangan lòun yàn. Yomi ALOFE, tó bá jẹ́ kóbìnrin lèmi gẹ́gẹ́ ni, tí mo ti wà nílé ọkọ pẹ̀lú ọmọ bíi méje, máa fọkọ́lẹ̀ máa fọmọ́lẹ̀ máa sì máa bá ọ lọ, torí oníwà tútù bí àdàbà, ìwà ìrẹ̀lẹ̀ rẹ̀ jọ ní lójú. Àbáyọ̀mí kì í bínú kì í jà kì í pariwo, kì í bẹ́ẹ̀ nìkan jà jẹ́jẹ́ ló máa ń lọ. Bó ti gbọ́mọdé ṣe ló ń bọ̀wọ̀ fájà. Ó yá o, ọlọ́jọ́ ìbí òní lọ́dún ọjọ́ ìbí rẹ̀ àwa bá o dúpẹ́. Àbá o dúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé, ọba tó dá ọ dáadáa tí ó sì dá ọ dá. Adúmáadán onínìrè oníwàárí máa wulẹ̀ máa rọra. Ó yá jájọ délé baba tó bí ọlọ́mọ, ìwọ lọmọ wọn láyé tòrò Èkìtì. Ọmọ Olúpẹ̀ Àjíkí, ọmọ wa, ọmọ Ẹkùn láàfin, ọmọ arìnkèrìdò ọ̀nà àfin, ọmọ èlò ẹ̀jànà àríjẹun sùn, ọmọ èlò ẹ̀jànà kéré tí odò èyí mọ́dẹ, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ amábẹ́rẹ́ gúnyán, ọmọ amábẹ́rẹ́ gúnyán kì í dógbèrè pé mọ́mọ́ lúlé àbárẹ. Ìwọ lọmọ òkè ìjù, ọmọ òkè tóóró, ọmọ òkè là ń bọ́ bágùn lóde ayé pé, ọmọ òkè nílá kìí ka mọ́tò láyà, ọmọ òkè tí wọ́n gùn lọ́jọ́ ọdún, ọmọ olókè tó kalẹ̀ tó sì dàbí ṣẹ̀kẹ̀rẹ̀ udẹ, ọmọ àti gòkè bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ayọ̀ yíyọ̀ lúlé iye rẹ. Ìwọ lọmọ odò ulé, ìwọ lọmọ olùlàwẹ̀ abẹnimẹ́mu, ọmọ agbẹ́yìnkùnlé mọ́yọ́dù tó wù náà pọ́n fá, ọmọ arẹ́yìn ọrùn súnké sí ike mi ò jọ tọ́ya, kẹ́nikẹ́ni mọ́ ṣe gbé fọ́ya, bùkẹ́yìn mi ò sì jọ tó òòṣà, kẹ́nikẹ́ni ọmọ ṣe gbé mi fòrìṣà ìlàwẹ̀. Ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kó má kúrò sọ́jà, kó wí kan nájà kan bomi alura. Ọmọ àdódó mọ̀jà kó gbó mẹ́nu burúkú rí. Ó kú ọdún ogún yèdún o, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Abọ́ dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba. Máa gbọ́ ọlọ́jọ́ ìbí, ọdọọdún ní sápọ́rúwé, ọdọọdún lèrùwà ń wà, ọdọọdún làwọ̀ ó máa rí ọtọ ó máa yan fanda níwájú àbínú ẹni. Bólúwa ti ń bẹ tẹ̀mí rẹ̀ ń bẹ, ò ní bá wọn rí kú ọmọ, ò ní bá wọn rí kú àyà. Ìwọ fúnra lára rẹ gan ò ní fàìsàn lùgbà, ò ní lùgbàdì ibi. Orí olórí ò ní gbà ṣe rẹ ṣe, láṣẹ lọ́wọ́ Olódùmarè ọba mi. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ máa ń yẹnu, tó o bá ti ń lọ re ó máa bọ̀ re. Àdúrà mẹ́ta kan ń bẹ, ọlọ́jọ́ ìbí jẹ́ ń sáré ṣe fún ọ, ìwọ ṣá ti máa ṣàmì àṣẹ. Ìgbólé ló máa bá wọn gbó láyé, ò ní bá wọn gbogbo ẹni kọ́lé a máa kú. Ibi pitipiti là á bálé, ìjọ ọ̀nà ló máa gbó, ò ní bá wọn gbogbo ẹni yẹ̀nà a máa kú. Ibi pitipiti là á bọ́nà, ọlọ́jọ́ ìbí mọ́ gbó o, ìgbó ọjà ló máa gbó, ò ní bá wọn gbogbo ẹni dájà a máa kú. Ibi pitipiti là á bọ́jà, àárín àwọn èèyàn ńláńlá là ó ti máa rí ọ. Ìgbà rẹ ti dùn yìí, Ọlọ́run ọba òní yóò tán. Ó kú ọdún ó kú yèdùn, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Tábà wá béèrè wípé ta ló ń kọrin ewì fún ọlọ́jọ́ ìbí, ẹ sọ fún un wípé àpáta ewì ni. Tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi, ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi. Mo gbéra pa, ó dibi tá a forí mi sọlẹ̀ sí, níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀.